alápẹ̀pẹ̀ ìyá ni má bu wọn. lẹ́yìn bá bú èmi wọn náà mọ̀. ìyá àgbà. Ọ̀dà fún yín o, ẹ ṣe ríire o, ẹ fèrè jẹ́ ẹ̀ka o. Ìyá ẹ kú jókòó. Ìyá Fáṣọlá, ebe yín mò ń kí. Ṣé àrì o? Ilé mi bò. Ọ̀rì o. Èèyàn abẹ́rẹ́ rẹ̀ kù kan. Pàìtàmọ́ rẹ̀ ló ṣì lò. Bẹ́ẹ̀ ni, ó ṣe kúkú bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mi. Tó fi ṣẹ̀ṣẹ̀ gbé ìyá Fáṣọlá o. Ìyá Fáṣọlá, ẹ farabalẹ̀ ṣebí ń ta àmọ̀yìn sí tí gbogbo èèyàn sì ń pè yín nù. Ó ṣe wá di pé nǹkan mi lè bú ẹran mi lọlé. Ó ti bẹ̀rẹ̀ ẹ̀kí mi. Bátọ̀lé ni, bá fìmù ni, bá bẹ́ẹ̀ ó ni, àbájú tí ìyá rẹ̀ ń jẹ́. Orí ń dùn ọ́, orí ń tán, ọ̀wọ̀ ayé ahó, kíní kan bí kíní tàbí mọ́ yan gàrí. Kí ló tó bá ń yá? Ẹ sì wá mú kíní, ẹ sì wá mú gbogbo ẹ̀ sì ń bú mi, ẹ̀ sì ń bú mi, ẹ̀ sì tún rán mi lọlé. Lórí pé mo kí yín, bẹ́ẹ̀ bá jókòó yín mọ́ ni ẹ sọ, àkígan ló dé ná. Inú lára yín. Lára ìyá ayé ẹlẹ́nu ṣóńpá, ó ṣèdí ṣúín bíi tìyá bàbá rẹ̀, olójú wókòwókò. Èmi láyé mi. Iṣẹ́ ó ní gbẹ́mí pé wá jẹun. Èṣí yanu, àdá nìkan jẹ, àdá nìkan mú, àdá nìkan gbẹ́nu pálọ̀ bí ẹranko. Some are food but cannot eat. Some can eat but have no food. We have food and we can eat. Glory be to the Lord. Amen. Bless our food. Bless my food. Oh Lord, from Christ's sake. Amen. Oh. Nobody should come and eat. Tábàdí parọ́, mo lo ẹ́kò fún wọn. Mo lo ikọ̀ àti ẹ́kò mo kàn báyìí papọ̀. Ṣẹ̀mó ìṣèfù, ewédú àti ẹ̀fọ́ ìṣègò. Èèwọ̀. Ẹ wo ẹ̀ ní torí burúkú ẹ̀ ní sàgbà fún ẹ̀ dákun torí tọ́lọ́ tó bá ṣe wípé nínú oúnjẹ yìí lẹ ti rí nǹkan kan. Ẹ dákẹ́ jẹ́ mú òkèlè kan sí. Ẹ dákun torí tọ́lọ́. Ìyá Fáṣọlá. Tí. Ó sì ń wo ọmọdé yìí ràn. Kí ni kí n wá ṣe sí? Ó jókòó lẹ́nu ọ̀nà tí ń jẹun báyìí. Ẹ dákun ṣé mi ni mo wà ní jẹ́ àbẹ́mi mo jókòó lẹ́nu ọ̀nà. Àbọ̀ rí pé dídé tó dé, ahun bú ní ọmọ lẹ́mọ̀. Ahun bú. Kákọ́ pè mí pẹ́tọ̀. Ìyá àgbà wá jẹun o. Ó ti ṣẹ́ fún un. Ẹni tí ò lè kí ni kú lé òun náà padà ní káàbọ̀. Kò pé mi wá jẹun òṣì ní ṣọ̀dí kó jókòó lẹ́nu ọ̀nà. Àgbàlagbà sì ni ọ́. Wọ́n sì lágbè wà lọ́jà. Orí ọmọ tuntun ọwọ́. Orí ọmọ tuntun dúró rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní bí ọba dúró rẹ báyìí yóò ṣorí nù. Wọ́n dáná èkó. Mọ́dé ń tiẹ̀. Àìjókòó lẹ́nu ọ̀nà pàápàá jùlọ tó wà ń jẹun lójú ọ̀nà. Ẹ̀dùn olúwájú ọlọ́run bàtẹ́. Ṣé ẹ̀ pé mo ṣe ń bọ̀ báyìí nsìn? Mo jòkó mo pé kí n sáré jẹ oúnjẹ mi ò kí n fi pa àwọn ọ̀tá lójú. Ṣèbò méjì ẹran húhùn, ewédú àti ẹ̀fọ́ ni mo gbà pẹ̀lú omi ọbẹ̀. Kí ni ọ̀wá dánú kí n jókòó lẹ́nu ọ̀nà kí n sáré jẹ? Ọ̀gbọ́n táwọn àgbàlagbà láì jó iyọ̀ ẹnu ọ̀nà kalẹ̀ torí ọjọ́ ogbó àti píngbà téèyàn ọ̀bá tí ìdàgbà débì kan tẹ́yìn ń dùn tí ọmọ níjẹ̀dí ni ọ̀pẹ́ ẹ̀yìn ni ara àwọn nǹkan tí ìfànù ọmọ yejú ẹsẹ̀ tí ń kọjá lẹ́nu ọ̀nà ẹsẹ̀ tí ń sin bẹ́ẹ̀ ìtọ́jẹ́ pé wọn ò sín gan tọ́jẹ́ pé agbára tí ń bẹ́ẹ̀ nu ẹsẹ̀ míì tí wọ́n fi ń kọjá lẹ́nu ọ̀nà ẹ̀yìn ní fi dùn ni o kò dáa rárá àti pé àwọn míì gan táàrí tó jẹ́ àwọn olójò tí ń kọjá lẹ́nu ọ̀nà ń bẹ èèyàn lè má kọjá pé àwọn nǹkan kan míì ń kọjá gan tí wọ́n gan ò rí láwọn tá ò fojú rí tí ń wọlé tí ń jáde nígbà wá jókòó pé wọ́n má kọjá ojú náà máa kọ́
torí náà ìdẹ́kù lójú ọ̀nà inú ilé lọ kọ́ ọ lọ jẹ. Yóò kúkú bá dá abẹ́ yìí. Mama, me and you in this compound. ìyá Fáṣọlá Bàbá Fashola. lo àgbà rẹ rí òòrà àgbàlagbà tó bá rẹ́ni dọ̀bálẹ̀ fún ìwà rírẹ ni àgbàlagbà tí ò sì rẹ́ni dọ̀bálẹ̀ fún ìwà abú